wọ́n lu adarí eré lálùkì já sí ìhòhò níta gbangba. ìdí rèé tí wọ́n fi ṣe bẹ́ẹ̀ o. ọjọ́ àìkú ọjọ́ 28 oṣù kejìlá ọdún 2025 kì í ṣe ọjọ́ rẹ̀ fún gbajúgbajà adarí eré kan tí orúkọ rẹ̀ ń jẹ́ Don Pedro Obaseki. Don Pedro Obaseki jẹ́ àbúrò fún gómìnà ìpínlẹ̀ Edo tẹ́lẹ̀ Godwin Obaseki, ṣùgbọ́n èyí kò nítumọ̀ kankan lójú àwọn tó lù ú lálùbami níta gbangba o. àwọn tó lù ú náà fi lílù dábìrà sí lára tán wọ́n tó já sí ìhòhò kí wọ́n tó mú un lọ sí ààfin ọba ìlú Benin nípínlẹ̀ Edo. nínú fídíò kan tó ń jà ràyìn lórí ayélujára, ilé ẹ̀kọ́ alákọ̀ọ́bẹ̀rẹ̀ Uwa tó wà nílùú Benin ni wọ́n ti fi lùlù dábìrà sí àbúrò gómìnà tẹ́lẹ̀ náà lára o. ìyà tó jẹ́ náà bẹ̀rẹ̀ lórí pápá ìṣeré tó wà níbẹ̀ lásìkò tó ń gbá bọ́ọ̀lù lọ́wọ́ pẹ̀lú àwọn àká. Don Pedro tó ti gba oyè PhD tó tún jẹ́ àgbà ọ̀jẹ̀ nínú dídarí eré ìtàn kíkọ tó sì tún ti di agbẹjọ́rò jẹ́ ẹnìkan tí ọ̀pọ̀ èèyàn ti máa ń bọ̀wọ̀ fún. ṣùgbọ́n lọ́jọ́ àìkú àwọn kan tí wọ́n ní tọ́ọ̀gì ni wọ́n ya bò ó, wọ́n sì ní ọ̀tá ọba Benin ni. bí wọ́n ti bò ó náà ni wọ́n já sí ìhòhò tí wọ́n sì lù ú kí wọ́n tó wọ́ ọ lọ sí òde ẹnu àbáwọlé ààfin ọba Benin níbi tí wọ́n ti ní wọ́n dá a kúnlẹ̀. níwájú ààfin ọba náà ni wọ́n ti sọ fún àwọn ẹ̀ṣọ́ ààfin náà lédè Ẹdó pé àwọn ti mú ọ̀gbìn yẹn o, èyí tó túmọ̀ sí ọ̀tá ọba. ìròyìn sọ pé ọ̀kan lára àwọn olóyè ọba náà sọ fún wọn pé kábíyèsí kò tí ì ráyè báyìí nítorí ọba ń lọ síbi ìsìn ìdúpẹ́ láti sàmì òpin ọdún Igwe eléyìí tí wọ́n máa ń ṣe. ó sọ fún wọn pé àwọn kò fẹ́ wàhálà, bí ẹnikẹ́ni bá pe ara rẹ̀ ní ọ̀tá ọba kí wọ́n jẹ́ kó máa wí bẹ́ẹ̀ lọ o, yóò padà rí ohun tí yóò ṣẹlẹ̀ sí i. gẹ́gẹ́ bí Don Pedro Obaseki fúnra ara rẹ̀ ṣe ṣàlàyé, kété lẹ́yìn tó bọ́ lọ́wọ́ àwọn tó lù ú, ó ní nígbà tí mò ń gbá bọ́ọ̀lù pẹ̀lú àwọn ẹgbẹ́ mi nílé ẹ̀kọ́ alákọ̀ọ́bẹ̀rẹ̀ Uwa ní Benin ni àwọn kan wá síbẹ̀ tí wọ́n sì jí mi gbé o. wọ́n jí mi gbé ni. àwọn kan nínú wọn mú ìbọn dání, àwọn kan jẹ́ jàǹdùkú tí gbogbo èèyàn sì mọ̀. ó sì tún wá dà á pé mọ́ wọn ní orúkọ. wọ́n bẹ̀rẹ̀ sí wọ́ mi kiri ní àwọn òpópónà Benin. wọ́n ní ààfin ọba Benin ni wọ́n ti pàṣẹ pé káwọn ti wá jí mi gbé. mo bẹ̀ wọ́n pé kí wọ́n fi àmì ìdánimọ̀ hàn mí, ṣùgbọ́n wọ́n wọ́ mi, wọ́n lù mí, wọ́n ṣe mí báṣubàṣu gbogbo àdúgbò títí dé Ring Road níbi tí wọ́n ti já mi sí ìhòhò tí wọ́n sì mú mi lọ sí ààfin ọba. mo kábàámọ̀ o. Don Pedro ní òun kò ṣe ẹ̀sìn irú eléyìí rí. wọ́n dá òun kúnlẹ̀ lójú táyé, bẹ́ẹ̀ ọmọ ìbílẹ̀ lòun náà, àmọ́ wọ́n jẹ̀yẹ́ òun nígboro. mo sì gbọ́ pé ẹ̀ṣẹ̀ tí mo ṣẹ̀ náà ni pé nígbà tí mo lọ sí London, mo sọ pé káwọn èèyàn Ẹdó pẹ́. wọ́n ní ohun tí ó yẹ kí n sọ ni pé kí ọba pẹ́, kì í ṣe káwọn Ẹdó pẹ́ o. kọ́ba pẹ́ kọ́ba soríire ló yẹ kí n sọ o. èyí ni ẹ̀ṣẹ̀ eléyìí tí wọ́n ní mo ṣẹ̀ o. àbúrò gómìnà Ẹdó tẹ́lẹ̀ náà sọ pé wọ́n ní ẹ̀ṣẹ̀ ńlá lòun ṣẹ̀ nígbà tóun kì í ṣe àjèjì nílẹ̀ Benin tí òun mọ ìlànà ìkíni, ṣùgbọ́n tóun lọ sọ nǹkan míì. wọ́n padà fi sílẹ̀ o, wọ́n sì mú un lọ sí àgọ́ ọlọ́pàá kan kí kọmíṣánná tó pàṣẹ pé kí wọ́n yọ̀ǹda rẹ̀. ọ̀pọ̀ èèyàn ló ti ń korò ojú sí ohun tó ṣẹlẹ̀ sí Don Pedro Obaseki yìí. kódà ẹ̀gbọ́n rẹ̀ Godwin Obaseki náà ti korò ojú sí pẹ̀lú. ó ní òun ka ìwà tí wọ́n hù sí àbúrò òun sí ìfìyàjẹni lọ́nà àìtọ́. ìròyìn àjọyàgbé fún ti àkókò yìí kò ní jù báyìí lọ. ẹ má gbàgbé láti máa darapọ̀ mọ́ ìkànnì yìí, ẹ máa pẹ̀ka, ẹ máa fèròǹgbà ẹ sábàlá àríwísí o. ẹ ṣeun bẹ́ẹ̀ ṣe ń darapọ̀ mọ́ wa. Ìkànnì Jígí Alára 24, bàbá gbogbo.